abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o amu ese bi oba olorun mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa soruko oluwa ile iso agbara ni olododo sawo be se loye oye eja tun ka lo eja lo ni iriri imolaro wa agbara la olodumare awon aranse olorun alaye ti wa nle lati bo wa pelu oro olorun pelu adura pelu ise abi ati ise iyanu ti o gbowo omo sise Abe glory, olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba je ti olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi mo gbadura ni oruko jesu ti nazareti aye re afon amen mo ni aye re afon amen aye re afon amen ise re adide amen mo fo ohun ayo sinu aye re lone loruko jesu itare ma yi pada amen olorun to sile ko ojo ne loruko jesu o ma sile ko ayo re amen o ogun o ne bori e amen wa leke loruko jesu amen jesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP baba sebi oba lati jo Seed of Golden Church Land of Reality ti oluyo wa ni Gbaremu Idiobi Airport area ne ilu Ibadan ipele Ekiti ti setan lati gbalejo Oluwa apostle Dr. SMO Mustafa JP Beo Ekiti for Christ 2021 open air crusade o ti ya o ti ya Ekiti keti etuya ye jade e ma bo wa pade runse Olorun alaye omi mi to mi gbogbo agbaye titi fun sami ati ise iyanu lala woli ti na ni mi ma jo yi ninu e apostle Dr. SMO Mustafa baba sebi oba Ekiti for Christ open air crusade o ma bere lojo Monday July 19 titi wo Friday July 23 odun yi ni Ekiti Parapo Pavilion o wa lona New Yin Road lagbe Central Bank Adu Ekiti ago merin role ni soji alagbara nla yi o ma waye lojojumo ma gbe oro aye eto Jesu onise iyanu bo arugo ojo ti se tan lati danu adua re akori soji yi ni divine help iranlowo latoke wa loruko Jesu o ti di dandan ki wa na se bi oba lodun yi ni gbogbo adawole re gba be Olorun alagbara Jesu omo Maria mo gbadura ni oruko re gbogbo en to n gbo mi e ba mi sile ko ayo fun won amen iwo iranse iwa akorin ayo amen Jesu oluwa wa amen bo ki wa pe akudaji oni o oni je ojo ayo ojo orire ojo ola ati ogo loruko Jesu be lo ma ri fun o amen ojo oni ma pe o amen ohun oni o to wo wa akorin ayo amen ati wa labala la o Oya bro jide e ba mi ka la ti o wa lodo yin apostu o ngo oya ka ba tete ko le ya ran sabirin ri po ohun ba oka ni owo ohun ṣugbọn bi ti oka mejeji wa ko kin se bi ti oka gbeyawo mo wa fe n to ti se gbeyawo se wa lele keji nko da nkan nu e oloda no oka meji ikan da ikan oda ko to se ni position to ye ko wa ika kerin ni oka gbeyawo mo wa amọ ko si nbe to ohun ti alaye n so fun ni pe ko gbadura dada yo ma rokunrin sugbon ko mo di pe ko ni permanent husband wa ye lo mi na wa le okunrin ka ku nbe abombo mi aku nbe abombo mi elomi yo pada pa ire ajo e si pe ko ma dagbe lasan ko to ba ti ri be ogun ni iwo ti gbo aso tele tete gbadura iru be ko ni to si oloruko Jesu amen lady evangelist ba mi wodo yin ki lo wa nbe daddy iranse okunrin kan lo lalai bo lo se lo oni koko won ko de o oni network mask o lo gbe wa fun awon odidi meji ni o wa wo titi pe kini ka se si won ko mask meji wa si odo won be ni sir network mask meji bo se wa gbede won lo fe ba won to si ori oke bi won ti se sugbon won lawon ni ah ko si owo lowo awon lati ra pole ti won fi ri o bayi ni awon eniyi ba won hang yes oke pe ton ba ti se ton
kan ranse sawo eleyi o ni tumo mera te ba ni network ni bi kan iyen tumo si wi pe iru eni be a se adua to gbona o wa lara e ko lo ma di amore ko ma ko ma sare gbogbo omo to ba ni ko ma lo ko si ti o se ti o ba se oluwa ati je eyan ma le gan o tori pe network o tumo si a se adura na iru e ta fi han mi ni ojo ni e le gbagbe o loruko Jesu mo gbadura iwo iranse yi agbara Olorun yo gbe o soke loruko Jesu amen omi bo si complain owo le dollar la yan complain owo complain ko lo mura si se oluwa loruko Jesu wa ri anugba amen lo jide se mo le jabele kan apostle oro bejire o okan ba bi eji lo to mi wa oni loju aye ikeji ti ku ṣugbọn loju ala ikeji to ti ku yen wa na o fohun be na lo tun na o funra re ah o nawo foku be ni yen na tun o na nawo funra e to ko lo gbadura dada ko lo gbadura iru eni be eni ko lo gbadura awo ojo meta ko lo se itore anu fun awon ibeji bi ti e kia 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 number 1 kan je o la kojo laye number 2 kan je ke mi re ogun ohun to sele si ekeji ko ni sele si won na loruko Jesu ah eh wa gbo won to ke mo gbadura fun abo loruko je aboran ko sokale wa amen pe ni ngbo mi mo ni kile oyo to su o ko ni ayo loruko Jesu amen won pa ojo ko ni pa o amen Jesu oluwa wa amen ma ko ile ni mo wa mo foki ki olorun se ti oba eh Jesu omo maria oni se iyanu mo pe o lori awon ti reti iyanu loruko Jesu fi iyanu be won wo amen wa ri iyanu re ba amen ba iyanu re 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 amen gba adura amen ninu oyowuro wa ri ti ese amen Jesu oluwa wa amen loruko oluwa ti o da yi ati orun wa ni testimony amen ko de ba nsin olorun to ba ni ni ilana re to de fe olorun pupo pupo Olorun ma nfi iyanu be won wo sori awon to ba nsaferi Olorun iru won bi o ti wo kogun won o le to won o pada bori ni ohun kan ni o gboro jina sinu aye re igbagbo ko de nireti ninu Oluwa to ba ti gbagbo to nireti pe olambo wadara olambo wadara olambo wadara yo de dara na ni but o gboro gbagbo dada loruko Jesu wa ri anugba amen ije photo ta fi gbadura so ti n be to si tori pe a gbadura yo titi di aro sunday la fi ma gbadura ni ire owuro ta ma gbadura ni ire owuro ta ma gbadura mo mo gbadura ni ngba agbara o ki gba mo ti ri opolopo ti won ti gbadura ti won de ri yanu emi papa mo ni iriri to po mo gbadura titi Olorun fi dawo mo de mo yi pe ileri ati majemu re eyi ti o se o gboro wa si mo se tori na e bi amore loruko Jesu adua re agba amen a soro nipa okunrin kan ta koruko re ni Mordekai ati Hamani eni to nipa emi re ati Kabiyesi ti e to nbe ni owo re Ibulatika iwe Esteri ni ori kefa ese ki lati bere aka ekeji ati iketa loni a o bo si ekerin nje se Mordekai lo bori ni abi Hamani e to fara Olorun lo bori ni abi e to nlepa ibi e ja ka jade kilowi oba si wi pe oba ti wi pe tani be ni agbala tani be lagbala Hamani si ti de agbala akoko ile oba bi be ni pe Hamani e to je ota to mura lati pa Mordekai o ti wo afi wa o fe wa fi report fun oba akoko to o fe pa Mordekai yes lati ba oba so o fe so fun oba lati so Mordekai ro o fe so Mordekai ro sori gigiga ti o ti ri fun sori gigiga to ti ri fun ase e ma wo o fe gbe lo si gigiga lati pa sibe Olorun fe gbe lo si gigiga lati ma gbadun hey eyin te wa Facebook e mo si aye e mo se e gbe owo ti waju mo gbadura bi Oluwa ti be ti e mi e wa ni waju Oluwa eni ti emi duro ipinu Olorun rere ninu aye re o ma wa si imuse amen gbogbo ipinu satani mo pase oya ma gbina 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 amen do le kore gan imo ki mo ko ma gbo dojo ko le duro eni gani so ba de ro ara mi o fori ara re bi le tori Oluwa le mi ba duro yo wa ti be ti emi re wa ni waju Oluwa
ẹni dúró ìmọ̀ òkùnkùn láyé rẹ̀ ó máa di ọ̀sán. Amen. Yes, ẹgbẹ́ sókè. Ọmọ ọ̀dọ̀ ọba sì wí fún pé. Ọmọ ọ̀dọ̀ ọba sì dá kábíyèsí náà pé. Báwo. Báwo. A máa ní dúró ní àgbàlá ọba. A máa ní dúró ní àgbàlá ọba. Ọba sì wí pé. Ọba sì wí pé. Ẹ kí o wọlé. Ẹjọ́ máa bọ̀ wá. Yes. Bẹ́ẹ̀ni a máa ní sì wọlé wá. Òun náà wọlé majestically. Ọba sì wí fún pé. Ọba wa sọ fún pé. Ilé ọ̀ṣẹ́ fún ọkùnrin náà. A máa ní. Kí la fẹ́ ṣe fún ọkùnrin náà? Ẹni tí inú ọba dùn sí. Ẹni tí inú ọba dùn sí. Láti bu ọlá fún. Ìdájí ló ti wà fi wá láyé sájúrò ọba. Kí ló wá ṣe bíbélì pé ẹsẹ̀ wọn máa ń yá sí iṣẹ́ ibi? Àwọn tí nípa rẹ̀ wọ̀nyí ṣe mi tí bá tẹnu mẹ́gbẹ́ máa gbàdúrà torí ọ̀tá ni. Ohun ìkọ̀kọ̀ ni wọ́n. Wọ́n kì í farahàn. Wọ́n fẹ́ olójú. Wọ́n yọ̀ mọ́ ọ. Wọ́n sọ yàyà sí ọ. Wọ́n ṣe ẹbẹ tó fẹ́ràn rẹ. Ọ̀tá ni wọ́n. Tẹ́ ẹ bá jórí ẹni àtẹ̀dá ni ayé ò fẹ́ ní fọ́rọ̀. Mọ́mì ẹ máa gbàdúrà dáadáa. Dádì ẹ máa gbà ọ̀dọ́ yẹn máa fara rẹ̀ ṣeré. Ọjọ́ ọ̀la rẹ̀ dáa. Ẹ tètè gbàdúrà torí ọjọ́ ọ̀la. Tọ́ ọ bá ń gbọ́ ìran tó dára. Àdúrà ló tètè gbà torí pé àwọn akọ́ni ìka wọ́n bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Wọ́n tágẹ́ẹ̀tì kan mí ọjọ́ iwájú rẹ̀. Ogo rẹ̀ ní tágẹ́ẹ̀tì. Àmọ́ lórúkọ jẹ́ o máa borí wọn. Ẹ kàwé. A máa ní rò nínú ọkàn rẹ̀ rẹ̀ pé. A máa ní o wà rò nínú ọkàn rẹ̀ pé. Ta nínú ọba lè dùn sí. Ní láàfin èmi mò ń pàṣẹ. Èmi lọ́ba fẹ́ràn. Ayaba gan-an nígbà tó ń ṣe ìnáwó tó lọ ń ṣe àṣefọ́ba èmi àti kábíyèsí náà lájọ lọ. Tọ́ bàbá nìkan àti èmi ní ọ̀ràn. Ta lọ bá wá tó wá fẹ́ràn tẹ́ ẹ bá ṣe mi. Yes. Láti bu ọlá fún ju èmi fúnra mi lọ. Ta ló tún fẹ́ bu ọlá fún tẹ́ ẹ bá ṣe mi fúnra mi. Yes. A bá lè ṣe ìdá ọba náà pé. Yes. Ọkùnrin náà. Kábíyèsí ọkùnrin náà. Ẹni tí inú ọba dùn sí láti bu ọlá fún. Ẹni tí ọkàn ọba ń yọ̀ sí. Ẹni tí inú rẹ̀ ń dùn sí. Ẹni tí ọkàn rẹ̀ gbé sókè láti kí ni o láti bu ọlá fún. Yes. Jẹ́ kí ẹ mú aṣọ ọba tí ọba máa ń wọ̀. Kábíyèsí ẹ jẹ́ ká lọ sínú kọ́pọ̀dù yín. Aṣọ tẹ́ ẹ bá ń wọ̀ nígbà tí àwọn president tó bá fẹ́ ṣe ìpàdé ńláńláńláńlá. Àwọn nínú àwọn aṣọ yẹn tẹ́ ẹ kó lọ síbẹ̀ ẹ lọ gbé kan nínú ẹ̀ jáde wá. Yes. Àti ẹṣin tí ọba máa ń gùn. Ṣé ẹ wá rí ọkọ̀ tó dára jù tẹ́ ẹ máa ń gùn nígbà tí ẹ bá fẹ́ lọ sí occasion. Tá a sọ pé president ilé ó ní owó lọ́wọ́ irú ọkọ̀ bẹ́ẹ̀ ni kẹ́ lọ gbé jáde. Yes. Àti adé tí ọba máa ń gbé ka orí rẹ̀ wá. Tẹ́ ẹ wá rí adé tí ẹ máa ń gbé ka orí yẹn tó sọ pé kábíyèsí ńlá leléyìí. Kábíyèsí ẹ̀yin leléyìí irú adé bẹ́ẹ̀ ẹ gbé jáde. Yes. Kí a sì fi ẹ̀wù àti ẹṣin yíde owó ọ̀kan nínú àwọn ìjòyè ọba tí ó lọ́lá jùlọ. Tẹ́ ẹ wá rí àwọn ìjòyè ọba tó bá lọ́lá. A wà kó àwọn ohun èlò wọ̀nyí a kò lè lọ́wọ́. Yes. Kí wọ́n fi ṣe ọ̀ṣọ́ fún ọkùnrin náà. Wọ́n á wá fi ṣe ọ̀ṣọ́ fún ọkùnrin náà. Ẹni tí inú ọba dùn sí láti bu ọlá fún. Ẹni tí inú ọba dùn sí láti bu ọlá fún. Yóò sì mú ẹṣin la ìgboro ìlú. Yóò wá mú gun ẹṣin. A wá mú la ìgboro ìlú. A máa ṣe fọ́ọ̀hún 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 níwájú ẹ̀ yóò máa kígbe. Yes. Kí ó sì máa kígbe níwájú rẹ̀ pé. Yes. Báyìí ni a ó ṣe fún ọkùnrin náà. Báyìí la ó ṣe fún ọkùnrin náà. Ẹni tí inú ọba dùn sí. Ẹni tí inú ọba dùn sí. Láti bu ọlá fún. Ẹ gbọ́ mi dáadáa. Ẹ gbọ́ mi ẹ gbọ́ mi. Sọ orí o mi mọ̀ bóyá ọgbà gbọ́. Tó o bá gba ilé ìgbọ́. Sọ orí àwọn tó rù ọ̀pìn. Táwọn pọ̀ ní jẹ́yàn. Àwọn tó rò pé tẹ́tí rù ọ̀pìn. Táwọn pé o lọ́la lọ́jọ́ ògo rẹ̀ wọ́n ṣàbọ̀jọ. Ẹ̀mí. Àmì ẹ̀kẹ́rẹ́ wọ́n ní wọ́n ṣàbọ̀jọ. Ẹ̀mí. Wọ́n ṣàbọ̀jọ. Ẹ̀mí. A ti rù ọ́ lè ti rù ọ̀pìn. Ta ló mọ̀ pé Mordecai kó tó lè jẹ́yàn. Ẹni tó yẹ pé gẹ̀ẹ́tì máa ń nẹ. Àṣẹ ó lọ́la tí yàrá ń jẹ oníṣòro. Ẹ má gbàgbé pé tí wọ́n bá kó máa yẹn lẹ́rú. Kò sẹ́yìn tí ó dà máa yẹn mọ̀ wọ́n àdẹ̀mí rí kọ́ọ̀dù orúkọ ẹ̀ sínú bíbélì. Ibi tí òkú ẹ̀ tó wọ́n rí kọ́ọ̀dù ẹ̀ sínú bíbélì. Tọ́ ọba ní làkọjá fọkàn ẹ̀ balẹ̀. Tí ogun bá jà fọkàn ẹ̀ balẹ̀. Tọ́ ọba ló lọ fọkàn ẹ̀ balẹ̀. Tọ́ ọba lọ́lá ní fọkàn ẹ̀ balẹ̀. Tọ́ bá já okú lẹ̀ tán disappoint ẹ̀ fọkàn ẹ̀ balẹ̀ nítorí kankan ni. Ó níbi tó mọ ọlọ́mọ ọlọ. Ó níbi tó fẹ́ dé. Ó níbi tó fẹ́ lọ. Ọlọ́run fẹ́ gbé ọga. Àṣẹ. Ọlọ́run ní ọjọ́ ọ̀la fún Mordecai. Ẹ tẹ́wọ́ báyìí. Mo wí lórúkọ ọlọ́run tó ń da ayé àti ọ̀run. Ẹ jẹ́ kí àmì yẹn ó ní ìtumọ̀. Lórúkọ yìí ògo rẹ̀ máa fọ̀ jáde. Ọ̀rọ̀ yẹn kù díẹ̀ ẹ kà fún mi. Yes. Nígbà náà ni ọba wí fún Amani pé. Ọba gbogbo bó ṣe ń kà kan yẹn ọba fẹ́ ìtìbáyìí.
oba wo hamani o wo hamani o wo hamani nipa ti o conclude oba wa balance o wa joko o wa mo iru kere bayi o ju bayi o wa gbin egbe opa se ti oba ba fe pase won gbe opa soke to ba ti pase won ti bole ti ran yo ba se ti o yin o ba se enikan ko gbodo yo jade e wa gbo to sele yes yara kaka yara kaka wo wa je sina bi wa ti wi bi o ti wi bi o ti se be gege fun mode ka se be gege fun mode ka ara juda ni ara juda ni je ko ni enu ona ile oba ti ma se get man o ko ko gbadọ yo ninu ti wo gbo to so yen pata ati ti agbada oba atoko oba ati gbo gbe ato ka oba atade re nkan ko gbadọ yen be yes nigba na ni oba ni ma so ti ewu ki la fe fi se o fe decorate so ojo Sunday la ma decorate so ori ti Joseph tan babo a decorate ojo Sunday e ma ni agbara e ma toju aso to dara le ati photo ti nbe lowo yi a fe gbe ogo nu ola a fe gbe owo nu ogo mi mo boya gbagbo to ba gbagbo mo wi loruko Oluwa ti o da aye ati orun loruko je aye e ma fo amen Ami ye kere ayere ma fo amen ayere ma fo amen ayere ma fo amen ayere ma fo amen o ma lagbara ladole ni ayayaya o anointing service ni a o da oro tori gbogbo eniyan mora kajo pade to ba wa lado to ba wa lekiti to ba wa ni akure e ma sarebo kini o ni ma ni agbara o ma le a o da oro tori gbogbo akanse adura ni ti a gbogbo ti kede tele pe ka wa ninu awe ati adura loni egbadura egbawe bibi gbe egbadura titi ayo yo fi ku foto yen la ma lo loni be ni bi oluwa ti be ti emi re wa na wa ju oluwa eni ti emi duro aye re ma fo lo ma ma fo ma ma fo ma ma fo ogun buru awon second be ti won ni lo ro omo bere yen nigba to npe e gbo nkan to so ni o ti agbara o so fun mi mo ti ni a o pe no program a o pe a o ba soro e gbo o ti owu eyin te wa facebook eyin o ri awuran yi bi pe a mi pe lowo lowo omo bere yen o so ni pa se to ti wa gbare for 2 years o de jade bfa engineer e pe na bai wole o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba Ominikaye, sir. Taye. Beni, sir. Lati. Lati, Onisha Jano, Adoekiti. Adoekiti. Kene ti Oluwa se fun yin? Ohun ti Oluwa se laye mi ni, sir. Lati bi odun meji o le, lori yen ti ma fo mi ni ari ori bayi. Da ti ma fi, mo sa n gbadura lati gba yen. Titi to ba lo ati logun orisirisi ma lo ra ogun wa ni ke tun logun ba e ma gbadura ma se igba ti mo wa de program lana eh lo si ayewo lo hospital rara sa mi o lo oye ke ti sayewo mo ngbo mi o lo mo lo church kan ni odun meji o le sibi so gba on mo lo fun program church en gba se a wa jade kuro program yen ti mo jade kuro nbe ti mo n lo le ni mo ri pe owo yen gba mi ni ori na ni ori yen ah okay that's spiritual mo sha wa sare dele lojo yen mo sha n pe ege jesun ege jesun ati gba yen ni mo ti wa gba kakiri ti mo ti wa n se lejo do bi meta yi o tun wa le lagbara si gan ana ti mo wa program gan mi o lowo moto owo bike sister mi kan lo sha mi dandan ba ma jọ wa sister mi yen lo sha san owo ta jọ debe gba to ti mo ma wa ta sha wa gbadura lana yen ni ori yen ni mo sha wa ti mo to ro mo ti mo sha n gbadura ngba ti ran se olorun ton kokko gbadura pe ton ni ka ma gbadura pe ki eru aye jade lara wa ni mo sha n gbadura yen ori yen sha wa fo lagbara ti gan gba ti mo sha wa dele ìgbà tí màá wá délé omi tán màá bá wa gbàdúrà sí yẹn sà omi yẹn ni mo wá dà sí orí bí mo ṣe wá dà sí orí yẹn mo ṣáà wá sùn ìgbà tí màá wá sùn ni mo wá wọ inú àlá lọ bí mo ṣe wọ inú àlá lọ mo rí pé àwọn ogun ọ̀run yẹn pọ̀ wọ́n wọ wáìsì wọ́n ṣáà wá ń jà fún mi gan lójú àlá yẹn wọ́n ṣáà pa àwọn èèyàn wọ́n jà wọ́n jà ìgbà tí màá fi wá rí mo ṣáà rí pé nǹkan kan wá ń rùn lójú àlá yẹn kinní yẹn ń rùn gan ó rùn ó rùn wọ́n kí ló lè máa rùn ni mo tají síbí
mi e sa ni ti fowo kan an ni ori yen igba ti ma fowo kan wa da bi pe firu pe si yen ru gade mo wa fowo kan mo wa ri pe ibe yen lo run mo sha ti fowo kan mo ni show possible mo fowo kan eyin e mo fowo kan wa ju ko ri be an ni yen nikan mo sha tun be si so pe iwo olorun mo dupe tori ko ti se gun ni mo sha se ni won ti ti mo tun so pada igba ti ma tun so pada mo wa ri pe awon gun e tun dipe won tun ja fun igba ti ma fi wa ji iga ji mo ri pe ko wa si kankan mo to se ni hallelujah lo pe lowo olorun pe ni sa pe ni o ni doku sa isa mi o yan yin o ni pe sa amen lagbara olorun awon omo yin na won ni da mu ni bi kidi to ba de lagbara olorun wa ma ri ya ni olorun lo ko jesu aye o ni pe won de lagbara olorun amen jesu to mo gbadura ogun to se iko ni gberi mo loruko jesu amen olorun ti se ogun yi o ko ni gberi mo loruko jesu gbogbo en to ba nbo eri to ba ti gbagbo iyanu wo lo reti iyanu wo lo reti o ya ba iyanu re ogun se ko ni gberi jesu oluwa wa amen olorun mustafa mi o la labaro wa sore imajesi ile oni o potosu gbogbo eyan ni ko sami e lo ra anugba amen boni e lo ra anugba amen gbogbo eje ten ti ami bi oluwa ti be temi e be laye anu wa yi kan amen boni anu wa yi kan amen boni anu wa yi kan amen boni anu wa yi kan amen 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 e ja gbadua oluwa fi anu gba mi lo po o ya jua o jesus not my jesus not my jesus oruko jesu afanu pa ni lopo amen ah mo ni afanu pa ni lopo amen ah mo ni afanu pa ni lopo amen gbogbo eyin ti aye yin nilu anu gbogbo eyin ti ise yin nilu anu gbogbo eyin ti ikokowo yin nilu anu loruko jesu anu ko wonu aye yin lo amen mo ni anu wonu aye yin amen ah eyin yen je jo ba won sabe anu wonu aye yin amen eyin yen ma ti ami mo ni e lo ra anu gba amen ah oju rere yo fo fun yin amen ah iyanu yo de ba yin amen ah ile ko ayo ko si fun yin amen ah ile ko ayo ko si fun yin amen ah hotel ti ko boss amen hotel ti ko boss amen hotel ti ko boss amen hotel ti solo oye eri pada amen o ti aye gba ada pada amen o ti aye gba ada pada amen mo so ni ana mo ni gbogbo ba te ba ti share video yi you are doing the work of evangelism eyin na kede irere ni e jo e ba mi share program ila ro awon kan ba mi share lana e mo ba won ye oni wese awon to kede yin oni gbogbo se dara to now when you are sharing this video you are doing it in form of evangelism e ba mi pe video e kiri e share pe 40 times eni kan ni 40 le pe laro yes e ba mi share pe 40 times gbogbo owo to ba mi share video yi bi o ba je ke sabe ati owo to te like ati love gbogbo owo yen pata ni mo sure fun owo yen ko lo kaanu amen mo ni owo yen ko lo kaanu amen owo yen ko lo kaanu amen gbogbo eyin te gbo mi laaro yi ami na ni ke bo te o bi oluwa ti be te mi be laaye e to je ikoro mo amen mo le to je ikoro mo amen e ja gbadun eleyi e ke emi oluwa gbogbo bi ba de je mo ra anu ba o ya duwa mo ko jesu mo ko jesu mo ko jesu e mi mo o mo ko jesu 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 mo ko Oh, my God.
awon kan ni mo ti ba yin share gbogbo eyin te ba mi share go 40 times e lo ko le ko to di ojo Monday anu yo sise lara yi amen ah gbogbo eyin te ti ba mi te like laro ko to di ojo Monday se mo ni anu ma se lara yi amen anu te yin fi je ikoro mo anu te yin fi je je ipoju mo anu ti aye yen ko fi ni le wa ni lele mo gbogbo eyin te ti abida anu le wa yin wa amen e lo ra anu gba amen ami ke e lo ra anu gba amen gbogbo eyin te ti ami e le amen mo le le amen e le amen e le amen e ma te like ati lo mo le le ri amen ehe mo gbodu mi soke buni boni ran lawo awon eyin yo ti wa iran lawo awon yo to wo eledumare wa loruko jesu to ba gbagbo to ba le sami iran lawo awon loruko jesu o ya ko fo kale sinu aye re amen to ba gbagbo to ba le ra mi se nibi to su si mama baba ku sisa loruko jesu o ma boju re olorun pade amen o ti ri be loruko jesu fi sonu awa amen dare pariwo oduwo fi aworan mi olore mi lede e so da gwa o pa jesu e mi mi bo ninu moto ti won tin gba mi ni office ti won tin gba mi ni kutukutu loruko jesu aso ogo loruko jesu orun pe wo ami loruko jesu agbara ti mo nilo ti ma fi bori ota mi ida isegun ti mo nilo ti ma fi boju ota mi je emi awon woli jesu omo maria ta ni ngbo mi to gbagbo loruko jesu oya gba iyanu re amen gba iyanu re amen gba iyanu re amen gba iyanu re amen olore yen ma wa ori amen o korin ayo amen jesu oluwa wa amen loruko oluwa to daye ati oro wa korin ayo amen mo ni wa ro ni ayo ko amen wa ri orin ayo ko amen jesu oluwa wa amen mo e je ki photo yen ko wa lowo yin mo ma bless the picture yen mo de mo pe en to daye ati orun loruko jesu o ma be aye re o amen orin toto o ma ko loruko jesu amen o ma ko orin toto amen o ma ko orin toto amen o ko orin toto loruko amen iyanu ade sele amen jesu oluwa wa amen awa ta ba wa ni ekiti ati agbegbe re eja pade lone o ma ni agbara e mo pe oni gangan ni ojo anointing eh program yen wa si apa kan niyan ago merin la o pade ago meje olukunu ko pada sile ni ayo ati alafia loruko jesu wa ko ni ayo amen mo ni wa ko ni ayo amen mo ni wa ko ni ayo iyen nikan ko iyen nikan ko a ma pade ni lesa ni ola ni ago melo ago mejila la ma bere program ko le tete ya a fe bere la ago mejila ki a le pari titi ago meta olukunuku a pada si ile re o ma ni agbara lagbara lorun e gbogbo ata ti bere fun apere gbagbo omi ama get here
ni ola loruko oluwa to daye ati orun aye re afọ aye re afọ soji lo ni potapot ojo meta ni Thursday Friday and Saturday loruko Jesu agbara tin down agbara tin down o ma down adura re loruko Jesu amen o lo ma down adura re o ma down adura re ni oru one iso oru yo wa ni apete be si ni program wa ni ologun eru gbogbo program won yi foto yen ya ko wa lowo re ka ma fi gbadura afi ki olore o wa ori afi ki alaanu o wa okan loruko ji fun wa wa ori amen o wa okan amen ora dayo amen le ya se ona ba sile fun ebe adura ati ibere 070 4178 0219 send the message yeso le 080 820 8888 Eh, loruko Jesu wa ri anugba. Amen. Anu to ma change story e, loruko Jesu o ma sele. Amen. Eyin to lo nlo fun program yi, mo fe gbadura fun yin. Loruko lo ato daye ati orun. Giga giga la nbojo. Loruko Jesu o ma ga laye loruko Jesu. Amen. Mo ni o ma ga ni. Amen. O ma rowo na. Amen. O ma rowo lo. Amen. Olorun wa gba eto re fun. Amen. O to fe se ti o ti sagbara. Loruko Jesu anu adide saye. Amen. Ton ba fi si olokan. Lati se onko fun ise ranse yi. Fe san idamewa. O fe san ore. O fe support the program yi. Ko number sile 30 3267 0285. Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fort Bank. Loruko Jesu wa ri anugba. Amen. Lo wa buko fun. Amen. Eyin olojo ebi oni ati e te se wedding anniversary anu adide saye. Amen. Aye re ma fo. Amen. O korin ayo. Amen. Ireti re ma te olowo. Amen. Ogun oni ja. Amen. Wa leke sa. Amen. Be ni yo. Amen. E ja korin fun won. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday. Happy birthday to you. Loruko Jesu yo dara fun o. Amen. E mo photo e siwaju. Mo ya ti mi mo loruko Oluwa. Ati apere agbo ti nbe nbe hun. Loruko Jesu o ya gbagbara iya na. Amen. Gbagbara iya na. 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 O lori ati alaanu o ma wa okan. Amen. Apere bagbara o ma se wonder. Amen. Yo si se agbo. Yo se tutu. Yo se dadu. Wa di ase. O ma dara fun. Ileri ase. Wa adura. Yesu Oluwa wa. Amen. Ti igbagbo koju se le kese fun pe. Emi gbagbo. Lẹ́ríkọ́. Ìpínlẹ̀ Èkìtì ti ṣetán láti gbàlejò Olúwa. Apostle Doctor Ezemo Mustapha Adebi pé o Èkìtì for Christ 2021 Open Air Crusade ó ti yá o. Ó ti yá Èkìtì kété ẹtúyáyé jáde ẹ máa bọ̀ wá pàdé ìrìnsẹ́ Ọlọ́run àlàyé. Omi mi tó mi gbogbo àgbáyé títí fún sẹ́mi àti iṣẹ́ ìyanu ńláńlá. Wòlíì tí náà ni mímọ́ ń jò yìí nínú ẹ̀. Apostle Doctor Ezemo Mustapha bàbá ṣe bí ọba. Èkìtì for Christ Open Air Crusade. Ó máa bẹ̀rẹ̀ lọ́jọ́ Monday July 19 títí wọ Friday July 23 ọdún yìí ní Èkìtì Parapọ̀ Pavilion tó wà lọ́nà New Yin Road lẹ́gbẹ̀ẹ́ Central Bank Adó Èkìtì. Aago mẹ́rin ìrọ̀lẹ́ ní sọ́jí alágbára ńlá yìí ó máa wáyé lójoojúmọ́. Máa gbé ọ̀rọ̀ ayé ẹ̀tọ́ Jésù oníṣẹ́ ìyanu bọ̀. Arúgbó ọjọ́ ti ṣe tán láti dá àwọn àdúrà rẹ̀. Àkòrí ìsọjí yìí ni Divine Help. Ìrànlọ́wọ́ látọ̀kẹ́ wá. Lórúkọ Jésù ó ti di dandan kí wọn náà ṣe bí ọba lọ́dún yìí ní gbogbo àdáwọlé rẹ̀ gbàbẹ́.